tó mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì amóhùnmáwòrán OGBTV, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ abala ètò ọgbọ́n nínú ọgbọ́n, torí Yorùbá ní kú iṣẹ́ báyìí ló mórí oníṣẹ́ yá o. Mo kí gbogbo yín pátá, mo kí yín káàbọ̀, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò tọjọ́ ti tòní o. Àkọ́tún ètò ọgbọ́n ọlọ́gbọ́n. Sáwọn àgbà bọ̀ wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n báyìí ni ò ní jẹ́ ká pe àgbàlagbà ní wèrè, torí wọ́n lọ́mọdé tún gbọ́n, àgbà náà gbọ́n, òun la mọ̀ fi dálẹ̀ ẹ̀fẹ̀ o. Ṣé ọgbọ́n òkùnkùn pin síbì kan? Ọgbọ́n tó bá ń tinú ọgbọ́n wá, àròjinlẹ̀ ní bàbá làákàyè, torí Yorùbá ní ọgbọ́n ọdún ní a tó máa dòmùgọ̀ lẹ́ẹ̀mí. Olalekan Akanji ìkọ́ ọmọ bàbá ń jẹ̀rọ Ògbómọ̀ṣọ́, ọmọ òṣònú ilé ògbà àlọ́, ọmọ lásà ògbómi tútù rẹ̀, ọmọ lásà ògbómi tútù rẹ̀, ọ̀kàkà ni mímojó bí yangànyìngì. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò ọgbọ́n ọlọ́gbọ́n. Ọgbọ́n nínú ọgbọ́n báyìí, ìmọ̀ nínú ìmọ̀, òun ló ń ṣàtọ́kùn làákàyè tó yè kooro. Bọ́lọ́gbọ́n ayé bí wọ́n bá wá ń ta omi ní kókó, táwọn òmùgọ̀ tí wọ́n bá wá ń ka yèèpẹ̀ ẹlẹ̀, làákàyè ni ó mọ̀ so nílàjà láàrin ọlọ́gbọ́n ayé àtàwọn òmùgọ̀. A jẹ́ pé bó níbínú bó bá ń roko àbámọ̀, bó ń bínú bá ń roko àbámọ̀, ẹ jẹ́ ń sọ kinní kan fún yín o. Ó ti sọ làákàyè nù sínú igbó ni, léyìí tó yẹ kó fi máa rántí pé oníbínú kì í mọ̀ pé olówó òun ò kúkú lẹ́sẹ̀ ńlẹ̀, àbí gbogbo lọ́kọláyà pátápátá, gbogbo òwò bọ̀dá sí ìsá, ẹ máa bọ̀ ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ bomi ọgbọ́n mu lọ́tẹ̀ yìí. Ṣé ìwọ ọkọ ìyàwó lọ́ọ̀dẹ̀, ìwọ ìyàánú ilé, kí ló ń ṣe yín tí gbọmọgbọmọ yín pọ̀ jù? Àní kí ló ṣe yín tó jẹ́ pé wàhálà lénìí, wàhálà lọ́la, léyìí tí ó jẹ́ pé bẹ́ẹ̀ bá rojọ́ tàbí tá a bá wá kúkú fi làákàyè gbé tó ń ṣẹlẹ̀ láàrin yín, nǹkan bíntín báyìí ló ń ṣàtọ́kùn ìbínú o. Lẹ́ẹ̀bà bẹ̀rẹ̀ sì ní lùra yín nínú ilé, lójú àwọn ọmọ tẹ́ ẹ bí sínú ilé, lójú àwọn àbúrò tó wà lẹ́yìn yín. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ fi já rìkọ́ṣe? Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ fi já síwájú? Tàbí kí n kú sọ pé kí ni nǹkan tí àwọn èèyàn fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ lára ìdílé yín? Tọkọtìyàwó oníbínú, ẹ̀yin ọkọ àti ìyá tó yẹ pé kò síbi tẹ́ ẹ̀ kì í ti jà, tẹ́ ẹ̀ kì í nígbọ̀n mi sí omi òtó, tó jẹ́ pé èmi ẹjọ́ ọ̀la aṣọ, gbogbo ọjọ́ báyìí kìkì ìjà. Ẹ mọ̀ wá gbọ́ o, ṣe bí àwọn àgbà bọ̀ wọ́n ní bọ́kọ́ bá jẹ́ wúrẹ́ tíyàwó sì jàgùtàn, kò sí nǹkan míì ju pé ìran ewúrẹ́ kì í jiyàn àgùntàn, bẹ́ẹ̀ náà nìran àgùntàn náà kì í bá wọn jiyàn ewúrẹ́. Sùúrù ló tó yín lọ́wọ́ o, ìyàwó tọkọtìyàwó oníbínú. Ẹ máa fi sùúrù kún nǹkan tẹ́ ń ṣe, torí bí ìbínú bá pọ̀ lápọ̀jù yóò padà lọ bẹ́ sẹ́yìn kùlé àbámọ̀ ni.
torí ẹ̀ mo fi ń sọ fún yín pé ẹ máa fi làákàyè sohun gbogbo. Nǹkan yòówù tí ìbámọ̀ lè fàjà, tí ìbámọ̀ dájà lẹ̀ láàrin yín tọkọ-tìyàwó, ẹ pààrọ̀ àtọ̀dọ̀fin inú yín o, kẹ́ ẹ sì yanjú ẹ. Bẹ́ẹ̀ bá wá yanjú ohun gbogbo tí ń dá làásìgbò lẹ̀ láàrin yín, ọ̀dẹ̀ yín ò lálàáfíà, inú ilé yín ó sì tò. Kódà àwọn tí tún ń tẹ́tí pé wọ́n fẹ́ẹ́ ṣetán, ẹ mọ̀ ìyàgbàdo àbámọ̀ sí wọn lẹ́nu. Wọn á wá rí i pé ibi àròjù okùn sí kò mà jẹ́ ní àgbà o. Ẹni àfojú ìjà wò, ibi tá a fi wàhálà dànù sí ó ti yàtọ̀. Ẹ pààrọ̀ àtọ̀dọ̀fin inú yín, ẹ sì làákàyè kẹ́ ẹ bára yín sọ. Nǹkan báyìí ló ń dùn mí nínú, nǹkan báyìí ló ń bà mí nínú jẹ́, nǹkan tó ṣe fún mi ní, ìtẹ́mi náà fi ṣe ọ́ rèé. Ẹ sọ́ǹkùn bí ìnùbí o, kẹ́ ẹ yanjú ẹ̀ láàrin ara yín, kí wàhálà ojoojúmọ́ kó lè lọ sóko, kó lè lọ sódò, kó lọ jẹbọ, kẹ́ ẹ gbogbo máa dùn yùngbàyùngbà. Kílé oníbànújẹ́, kílé aláriwo kó donílé, kó dilé ayọ̀, kó dilé ìdùnnú. Kò sí nǹkan méjì, sùúrù lẹ́ẹ̀fi yanjú ohun gbogbo. Olalekan Akanji ti bomi ọgbọ́n fún yín mu lénìí o. Ẹ mọ̀ sọ pé ẹ gbọ́, ẹ mọ̀ sọ pé ẹ gbà. Bẹ́ẹ̀ bá wá lẹ́ gbọ́ tẹ́ ẹ lẹ́ẹ̀gbà, ó kù sí yín lọ́wọ́ o. Ṣùgbọ́n kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ gbà, òní ò mú gbèsè ayé ìrọ̀rùn wá fún yín nínú ilé o. Lọ́kọláya oníbínú, sùúrù kò tó yín lọ́wọ́. Omi ọgbọ́n ti tèmi o, omi ọgbọ́n, làákàyè nínú ọgbọ́n. Ẹ jẹ́ ká fi sùúrù, ká fi pẹ̀lẹ́kùtù so gbogbo, kí gbogbo tá à ń wá lọ́wọ́ kó lè bàa tó wà lọ́wọ́ wa. Ṣé mo kúkú sọ tèmi lẹ́yìn náà? Aṣíwájú yín rèé, Olalekan Akanji ìkọ́. Mo sọ tòní náà o, mo fi tì síbì kan kí n lè bá a padà wá bá yín sọ mí lọ́jọ́ míì ni. Tó a mọ̀ lọ lọ́jọ́ ti tòní o, ká tún lè padà wá bó bá dọjọ́ míì. Tọkọ-tìyàwó oníbínú, ẹ fẹ̀sọ̀ sí o. Gbogbo ohun tá ẹ̀ ń bínú lé lórí, gbogbo ohun tó ń fàjà láàrin yín, kò tó ń tẹ́lòmíì fi ṣàpamọ́ra nínú kọ̀rọ̀ yàrá rẹ̀. Wọn á tún wá mọ́ wá dá yín lẹ́jọ́. Ṣé ẹni tí ò gbọ́n tó ni? Ṣùgbọ́n tá a gbá tí fọ́nrán òun bá ti dàjànà kú, yóò ṣègbè ẹ̀rọ̀kẹ̀rọ̀ nínú ọgbó. Tó mò ń lọ lọ́jọ́ tèmi, ká tún lè padà wá lọ́jọ́ míì ni. Ire o, ẹ fọ̀sọ̀ sí i. Ẹ jẹ́ ká jọ máa fi ìbínú, ká máa fi sohun gbogbo lọ́rùdẹ wa. Gbogbo ẹ̀ náà kan wọ́n mọ̀ bá wa dá sí, gbogbo ẹ̀ náà kan wọ́n mọ̀ bá wa parí. Ẹ jẹ́ ká máa parí ohun gbogbo lábẹ́ òrùlé wa. Ire títí ọjọ́ mẹ́jọ. Olalekan Akanji ìkọ́, Ademeto ọmọ bàbá ń jẹ̀rọ Ògbómọ̀ṣọ́. Tó ó tán lẹ́nu, ó kù ń kùn.